King Dr. Saheed Osupa behind the scene Jagunmolu àti Alli Gafar behind the scene bí wọ́n ṣe ń po Jagunmolu papọ̀ lẹ́wọ̀ yìí ní Ibrahim Chatta Village nílùú Ọ̀yọ́. Ẹ wò fíìmù yẹn ó máa kilẹ̀ gan, ó máa milẹ̀ gan, ó máa gbọ̀n gbẹ̀gbẹ̀gbẹ̀. Ó lágbára gan because no. Àwọn àgbàlagbà òǹṣeré, àwọn àgbà director, àwọn ni wọ́n kópa níbẹ̀ o. Gbogbo wọn náà lè máa rí nínú behind the scene bí wọ́n ti ń pò papọ̀ yìí. Ẹ wo bọ́n ti gbé ìlà fún King Dr. Saheed Osupa àti Bàámú. Ìlà yìí pọ̀ jù. Ẹ wo bí ọba orin ṣe ranjú gbòò tójú wá pọ́n kokoko bí iná, ojú pọ́n koko má fọ́. Action yẹn pọ̀ jù. Ọba orin ìjà wà ìjà ò sí, always guiding ni. Ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ máa bá mi click lórí subscribe button ni o. Gist entertainment ló ń pè bí a máa kó wá ni ló ní ràbájì gan. Ẹ wo ó le gan. Mo fẹ́ kẹ́ bá mi drop comment sí abẹ́ comment section fídíò yìí. Kẹ́ ẹ rate action ọba orin àti Alli Gafar Esusu. Bọ̀bọ́ yẹn náà ó wonderful. The guy is he is an energetic guy. Mo fẹ́ ká jọ rate action Alli Gafar Esusu àti King Dr. Saheed Osupa. Ẹ bá mi rate action àwọn méjèèjì yẹn. Kẹ́ ẹ drop ẹ̀ sínú comment section fídíò yìí. Ó yá, ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀ dáadáa. Ó pẹ̀lú ọ̀nà káwọn àgbẹ̀ kí wọ́n máa tọ́wọ́ àlàbọ̀sùn kọ́ máa fi nà ògiri gbígbẹ́. Kọ́mọdé ilé ọmọ sá lágbàlágbàlágbà bẹ́ẹ̀ káwọn àgbẹ̀ máa ṣàfùnàrà. Ẹ̀pà wọn lákàkú, ẹ̀pà wọn lákàfọ̀, ẹ̀pà wọn lápá ìyàkàtà sórí kábẹ́ta, ẹ̀rù nùnú. Ẹ̀pà sáàdì ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn. Ẹ jẹ́ kí yóò kálọ̀ kọ́kọ́ pàlọ́ ọ̀lẹ́. Kájà ojú kó pẹ̀lú ọ̀nà káwọn àgbẹ̀ kí wọ́n máa tọ́wọ́ àlàbọ̀sùn kọ́ máa fi nà ògiri gbígbẹ́. Kọ́mọdé ilé ọmọ sá lágbàlágbàlágbà bẹ́ẹ̀ káwọn àgbẹ̀ máa ṣàfùnàrà. Ẹ̀pà wọn lákàkú, ẹ̀pà wọn lákàfọ̀, ẹ̀pà wọn lápá ìyàkàtà sórí kábẹ́ta, ẹ̀rù nùnú. Ẹ̀pà sáàdì ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn. Bólóyè wá ṣètò láyé kò sẹ́ni tó lè mọ̀ òde oko. Ìbàfẹ́lẹ́ lọ́kẹ́ Ẹlẹ́dùmarè. Olùkápá yà pẹ̀lú sọ̀wọ́ wẹ́jẹ́. Bí sọ̀tì kan wọ́n jẹ̀lá lùkà. Jẹ̀lá lùkà. Ìbàbàbà tó lórí kùn mẹ́rin tó di ayé. Ọmọ yìí ni mo jẹ́ Saheed ẹjọ́ òde tẹ̀lé mi ò Fuji máa ń dé tọ̀. Ìyá mi àgbà lẹ́yẹ làǹbẹ́yẹlé. Bólóyè wá ṣètò láyé kò sẹ́ni tó lè mọ̀ òde oko. Ìbàfẹ́lẹ́ lọ́kẹ́ Ẹlẹ́dùmarè. Olùkápá yà pẹ̀lú sọ̀wọ́ wẹ́jẹ́. Bí sọ̀tì kan wọ́n jẹ̀lá lùkà. Jẹ̀lá lùkà. Ìbàbàbà tó lórí kùn mẹ́rin tó di ayé. Ọmọ yìí ni mo jẹ́ Saheed ẹjọ́ òde tẹ̀lé mi ò Fuji máa ń dé tọ̀. Ìyá mi àgbà lẹ́yẹ làǹbẹ́yẹlé. Nǹkan bọ̀ ńlára ni o. The king is in this again. King of Gbẹ́jẹ́. Ẹ dákun ẹ má gbàgbé láti click lórí subscribe button kẹ́ like kẹ́ bá mi share dáadáa. Lọ sọ fún wọn pé mi ti jí ọmọ ọba àdúgbò o. Mo sì fẹ́ gba ẹṣin mẹ́wàá. Kẹ́tẹ́kẹ́tẹ́ mẹ́fà. Báwa
gbàgbé kó sọ fún wọn wọ́n fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ owó kẹ́sì ọmọ fi jẹun àbí mi ní ma bá wọn bẹ́ẹ̀. ẹ̀yin ń ṣe ìwọ olúwa mi ó ṣe ìwọ. olúwa mi ẹ máa fojú bá mi lọ òjò pa. Àtòdíláyé. ọ lọ sí ọ̀tẹ́fọ̀n bí wọ́n ti mọ̀ ní kí wọ́n máa tọ́jú kí wọ́n fún ọ lóúnjẹ kí wọ́n fún ọ láṣọ tí mo ṣe tá àti pa mo sì fẹ́ para rẹ̀ tó bá tiẹ̀ fẹ́ kú kì í ṣòní ṣé mo níbi ọjọ́ tí mo dá fún bàbá tó bí ọlọ́mọ bàbá lọ̀rọ̀ rẹ̀ àbẹ̀wò kí ni ìdájọ́ wọn. Kò sí ẹ̀bi lọ́wọ́ ẹni tó jàmọ̀lá tí ò sanwó. Ṣé bí èèyàn kan ló ṣẹ̀gùn ṣíṣe náà mọ̀? Tí kì í bá ń ṣe ẹjọ́ eléyìí, ṣé òun yóò sàn kóun sá lọ ni? Gbébọn fún mi, ẹ jẹ́ n padà. Akédèjì náà ní ojú ó ṣe lọ́jọ́ òkú yẹ. Wọ́n pa. Ayébà. Ayébò. Ayébà. Ayébò. Olúwa mi ẹjẹ́ ká dé lóko o. Ìbọ̀. Lọ finá sóko rẹ̀. Dákun, sáyé lọ ń jẹ yìí. Sáyé lọ ń jẹ yìí. Olówó ọgbọ́n rẹ̀ tí ń sílẹ̀ kò fọ́lẹ̀. Ṣé ẹni o tún wá fún mi? Diola, Belinda, I need makeup on set. Diola. Makeup. Diola, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ Diola, ṣe bẹ́ẹ̀ gbọ́. He's riding the best part. When did you know? So go me la ko ba le na di. Ẹ̀gbọ́n ló kọ́kọ́ dà sí mi lójú. Ó no ma worry. Kò lọ ní mi ní. Mi for mi se mo ba yín. Èní máa pẹ́ mo yẹn wò. Ìwọ ni o. Àti má pẹ́ owó ẹ̀ ló wà o. Ó ti ń fakọ sí. Fakọ sí kí ni? Owó ti dé. Skin yẹn ò lè gbà. Ṣé ya? Ó yà. Ó lè jẹ́ ó yà àbí gbé mi ní Ó mọ̀ mi kí tí mo rẹ̀ máa fa balẹ̀ fojú mi. Kọ́ fẹ́ lé tìró wàhálà ni. Mo mọ̀. Màlọ́ ti ṣe. Ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. Ilẹ̀ má gbó. Ó máa ta ẹ́. Ṣé ẹ̀kọ́ náà ni? Ẹ̀kọ́ náà náà. Ẹ̀dá ìlàjì. Láfọwọ́ fẹ́ náà wọ̀ ẹ̀gbọ́n sáà kúrò. Má lọ́wọ́ ilé ìmọ̀ àwọn àrísẹ̀. Oríṣi. Hello, Carson. Hello, Corey. Má gbó. Ó máa sẹ́tù. Wọ́n ṣiṣẹ́ lọ́wọ́.